Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Èmi Adébọ̀wálé Amọ̀lógún, akọ̀wé ọdẹ ìlú Àgbàdo. Èmi ni mo yọ̀ǹda àṣírí ìyọnu yìí fún olùgbọ̀wọ́ Get a Better Life TV bí kan fún àwọn ọmọ Nàìjíríà pátápátá. Mo sì gbogbo àgbáyé pátápátá mo fẹ́ kàn jàǹfààní ẹ̀ nítorí bàbá mi máa ní àkínjúbà agbóògùn sínú rọ̀rùn. Tẹ́ bá dẹ̀ ṣe ń lò a máa ṣiṣẹ́ fún yín. Bàbá ṣe ń lò torí ọṣẹ ni kò ṣiṣẹ́ fún yín torí pé ọjọ́ tó ń bí yín wọ́n fi kànkàn wọ́n fi kàn yín lára kànkàn ni kò kàn yín lára. Omi tí wọ́n fi wẹ̀ yín torí omi kì í kanlẹ̀ kó má nípa. Tẹ́ bá ṣe ń lo oògùn àṣírí ayé tí mo fẹ́ yọ̀ǹda fún yín ní kíákíá á nípa láyé yín. Tí ẹ bá rí ẹnikẹ́ni tí ó ní ìdojúkọ níbi iṣẹ́ bóyá ọjà rẹ̀ ò tà déédéé ni kí a lọ wá ẹyìn tó wọ̀ sílẹ̀ látòrí ọ̀pẹ fúnra rẹ̀ kò ń ṣe di ẹyìn ọmọ ẹyìn tó ti pọ́n tó ń jábọ́ fúnra rẹ̀ nídìí ọ̀pẹ tí ẹranko ti jẹkù tó jẹ lára ẹyìn yẹn bíi 20 sí bíi 30 ẹ wá lọ mú ẹgún dáadáa kó mú pẹ̀lú ọṣẹ bí ẹ bá ṣe fẹ́ kí ọṣẹ yẹn pọ̀ tó tẹ́ bá ti gún dáadáa ẹ wá pò papọ̀ pẹ̀lú ọṣẹ tí ẹ bá ti wá pò tán tẹ́ bá ti wá dìdájí ẹ lọ nu ṣọ́ọ̀bù yín yẹn kẹ́ bù díẹ̀ ní ọṣẹ yẹn ẹ bomi sínú ike kan ẹ wá bu ọṣẹ yẹn sí ọwọ́ bí ẹ bá ṣe ń fi ọṣẹ yẹn fọ ọwọ́ sínú ike yẹn ẹ máa sọ pé ojú kan tí ọ̀pẹ bá ti pọ́n sí ni ẹyẹ oko ti ń jẹ ojú kan tí ọ̀pẹ bá pọ́n sí ni ẹ̀rọ oko ti ń jẹ ojú kan tí ọ̀pẹ bá ti pọ́n sí ni ọmọ aráyé ti wá lànà wá ń ba ojú kì í sége òréré ọgọgán ọ̀nà ni aláké ń sọ ẹ wá máa fi ṣàdúrà pé ojú kan tí ṣọ́ọ̀bù yín wáyé o ní kí ọkùnrin kàn máa yà kàn wá máa bá mi rà kí obìnrin kàn máa yà kàn wá máa bá mi rà. Èmi Adébọ̀wálé mo sọ fún yín bẹ́ẹ̀ tí ẹ bá ti lo oògùn tí ò bá ti ṣiṣẹ́ ẹ pè mí kẹ́ ṣépè fún mi. Ó dáa fún ẹni tí ó bá ń ta ọjà bí oúnjẹ ẹni tó bá ta oúnjẹ ló dáa fún jù láyé tó bá ti ń ta oúnjẹ tó ń jẹ òun ló dáa fún jù tẹ́ bá ti fi fọwọ́ yẹn tẹ́ bá ṣe ń pọ̀ sọ ọ̀rọ̀ yẹn sí tẹ́ fọwọ́ yẹn tó mọ́ ẹ wá gbé omi yẹn ẹ fi wọ́nlẹ̀ láti ta wọ inú ṣọ́ọ̀bù yín títí tẹ́ máa fi wọ́nlẹ̀ níta ẹ máa fi wọ́nlẹ̀ níta ẹ máa wọ́n títí wọnú ṣọ́ọ̀bù ẹ fi wọ́nú ṣọ́ọ̀bù yẹn títí omi yẹn máa fi tán tó bá tún di ọjọ́ kẹta àwọn kẹrin ẹ tún ṣe wẹ̀wò ẹ lè ṣe ń gbà mẹ́ta ẹ ti máa rí bí ọjà yẹn á ṣe máa ta nítorí pé ọ̀tàtà ló tà kí gbogbo ẹyẹ oko kí ó tó tà ẹ ṣe. Bí a ṣe máa ń dá èèyàn lóhùn bóyá ẹni tí ó bá béèrè bí ó fẹ́ wo àlàáfíà rẹ̀ bí a ṣe máa ń wò òun ni gẹ́gẹ́ bí èmi báyìí bóyá mo jí láàárọ̀ torí tá a bá ti jí a máa ń gbàwò fá torí ìgbà míì máa ń wà tí olókun lè jáde àkọ́kọ́ máa ń béèrè láàárọ̀ pé olókun ṣé ó máa ṣáwo lẹ́nì tá a bá tún jáde lọ bóyá a tún padà wálé alálejò míì àkọ́kọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ olókun ṣé ó ṣì wà ń lé o nísìnyí mo fẹ́ béèrè lọ́wọ́ olókun pé bóyá ó ṣì wà ń lé àbí kò sí ń lé ó dá olókun ojì mi àjọ ṣàgbẹ̀lẹ̀kẹ̀ ojúmọ́ olómi lẹ́sọ́mi ojúmọ́ olókun lẹ́sọ́kọ́ olókun kó bá lọ sóko gòdè kó bá lọ sódò kọ̀bọ̀ ilé ọ̀tẹ̀tẹ̀ ẹni àkọ́tẹ̀ ọjọ́ gbogbo ẹ̀wù kọ́ ọtẹ tútù èbè gbòrògbòdò olómi tútù òdòónú ó di àmọ̀ràn mọ́fọ̀ ọ̀rẹ́ mi làwọ̀ ti ṣáó náà ẹ̀rí báyìí ìyìn tí ọ̀rẹ́ mi la sọ ni pé èjì ogbè ló jáde yìí ìtumọ̀ ẹ̀ ní yes pé òun ṣì wà ń lé ẹ̀ tún wá dáwọ́ kejì ṣó ti ìlúlé wẹ́wẹ́ ìlúlé náà ṣẹ́tún rí ó tún sọ the same thing ọ̀bàrà ní
that is ilẹ̀ mo wà ń lé ibi iṣẹ́ ọ̀bàrà balẹ̀ ságùn kí mi lóògùn máa bulẹ̀ máa mú sáré òun ni. bóyá àwa fẹ́ béèrè pé kí n béèrè àlàáfíà mi o èmi Adébọ̀wálé ọmọ Ìdòwú yìí tí ò síkú tí ò sárùn àbí ìtumọ̀ ẹni tó sọ ni pé kò síkú Ifá yẹ́sì lélẹ́yìn kúkú kìí subi sẹ́ Ọ̀rúnmìlà òun tún ní abẹ́ẹ̀ tún rí ó tún sọ pé èjì ogun ló tó padà jáde kò sí nǹkan kan tí irú odù yìí bá jáde sí àlejò yín tó bá sick tí dókítà bá sọ pé á kú tó dì bá ti jáde kò lè kú bí a ṣe máa ń wo Ifá fún àwọn àlejò wa nìyí. irú eléyìí báyìí àwọn iṣẹ́ sójà la máa ń ṣàwọn eléyìí fún oògùn ìbọn ni tí a bá ti lò ó bí a ṣe máa ń lò fún wọn ìgbà kan lọ́dún náà máa ń lò ó tí ẹ bá ti lò ó tán irú eléyìí báyìí odidi ewúrẹ́ tá a rà omi lásán ni tá a bá ti bù ú sí lẹ́nu tí ewúrẹ́ yẹn mú tó bá ti tó after 30 minutes àwa yìnbọn yẹn fún omi ló gbọ́dọ̀ jáde lẹ́nu ìbọn yẹn ayẹta adomi lẹ́nu la máa ń pè eléyìí a lè sọ̀rọ̀ lọ sí ibi eléyìí tiẹ̀ eléyìí báyìí bóyá a rí ẹni tí ìyàwó rẹ̀ fi orí àti ọrùn sìn ṣùgbọ́n bóyá ó wá dáa fún ọkọ wa ní òun ò ṣe mọ́ iṣẹ́ tẹ́lẹ̀ máa ń ṣe nìyẹn dandan ni ó máa nífẹ̀ẹ́ ìyàwó yẹn tipátipá ni torí tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó bí àwọn eléyìí oògùn fibroid lélẹ́yìn tí a máa ń pè ní oyún ìju bóyá ẹni tí ikùn ẹ̀ wó dàbí ipò lóyún tí òun wá rò pé ṣe lòun lóyún bọ̀ tí dókítà sọ fún pé kò lóyún oògùn ẹ̀ lélẹ́yìn eléyìí rheumatism ni tí a máa ń pè ní àgì nílẹ̀ Yorùbá òun ni eléyìí oògùn rheumatism lélẹ́yìn tó máa ń dùnyàn ní egungun yẹn èyí tó máa ń fa rheumatism yẹn oògùn ẹ̀ ní eléyìí tó wà nínú kínní tí a máa ń pè ní nọ́kò excess of starch ni ó máa ń fà yẹn then àwọn eléyìí bóyá a máa ń pè kínní kan ní ata ní ilẹ̀ Yorùbá ta ni wọ́n sọ̀yàn láta kò sẹ́ni tó bá ti mú kínní tata bá pé 50 sára ẹ̀ ó pẹ́ jù in the next 20 or 30 minutes àkójọ sójú kan tá a fò jáde a fojú ara ẹ̀ rí ó máa rí kékèké bí atare báyìí ní ataṣeré oògùn ẹ̀ lélẹ́yìn eléyìí tó máa gbóògùn fún èèyàn jẹ ni ara màálù láti máa ń rí kínní tá a wá ṣe kankan sí so bó ṣe wà nísìn bóyá èèyàn gbóògùn jẹ tí ó tó ti fẹ́ kú tó bá ṣe lè rọ́jú tó débí lágbára orí ọ̀fẹ́ Ọlọ́run tá a bá ṣe fún ní síbí kan ní kínní tó bá ṣe lè gbé mi gbogbo nǹkan tó bá àwọn anú ẹ̀ àjẹpọ̀ ní tàdán àpò kíákíá ni Ọlọ́run ni òkun ṣàwà bẹ́ẹ̀ ló ṣe wà ní oògùn ọ̀sà asthma. Gbogbo ẹ̀dá ènìyàn tí a bí nínú obìnrin tí ń wo èmi Adébọ̀wálé amọ̀lógún lénìí ọ̀rọ̀ kan ṣoṣo tí màá sọ fún yín nìyí ọ̀tàtà ló tà kí gbogbo ẹyẹ kó tó tà ọ̀ṣẹ́ òtúrá ọmọ àwúrẹ́là ọ̀ṣẹ́ òtúrá ìwí tirẹ̀ kẹmọ́ṣẹ́ ní gbogbo ibi tẹ́ bá dé láyé yìí ẹ máa rí tajé ṣe ni nítorí pé gbogbo ara ni ìtágìrì fi ń ṣe ajé odù tó dá fún ìtágìrì tó fi ń rí ajé ṣe òun ló máa dá fún yín lénìí Atakétépé ni orúkọ tí à ń pe ọ̀sán nítorí pé ẹ ti mọ orúkọ tí wọ́n ń pe ọ̀sán lénìí tí wọ́n bá ń pín ire lọ́sàn-án á kàn yín lára Atakétépé ni orúkọ tí wọ́n ń pe òru nítorí pé ẹ mọ orúkọ tí à ń pe òru lénìí tí wọ́n bá ń pín ire lóru á kàn yín lára Ajá rọ̀yìn ni orúkọ tí à ń pe òṣùpá nítorí pé ẹ mọ orúkọ tí wọ́n ń pe òṣùpá lénìí tí wọ́n bá ń pèrè nígbà òṣùpá á kàn yín náà lára Ìtàkùn ẹ̀là aboríṣọkọtí òun lórúkọ tí à ń pe ọ̀nà tí wọ́n bá ń pè ire lọ́nà á bá wọn kàn yín lára Èṣù ọ̀dàrà torí ìjàwó ìjàpá ni orúkọ tí à ń pè ìwọ Èṣù ọ̀dàrà
èṣù ìwọ ló ń ṣe owó. Gbogbo olùwòran mi lénìí, ẹnikẹ́ni tí ó ń wò mí lénìí tí a bí nínú obìnrin ìbá àṣọkùnrin ìbá àṣọbìnrin, èṣù á ṣe owó fún yín. Ẹnikẹ́ni tó bá ń ní yín lára, èṣù á bá wọn ṣú. Nítorí pé onílé oríta ẹ lọ lọ́jà àtàrí rẹ̀ fíófíó ọ̀làgàgà kẹ̀bọ́rága. Láàárọ̀ yàrògbó ẹ̀bẹ̀rẹ̀ àti jálátọ́pa méjì nìyá rẹ̀ bí, ó bí èbìtà, ó bí ìwọ ọ̀dàrà rere ló ń ṣe, èbìtà ló ń ṣe bí. Mo rán ibi èbìtà sí orí àwọn tí ó ń ròyìn níbi léni, ibi á bá wọn. Igi Gbugudu ya Adénà Ifẹ̀ ní orúkọ tí à ń pè yín Yàmí Òṣòròmọ̀nìgà. Afẹ́fẹ́ gẹ́gẹ́ níyẹ́, òfìrí ìdán. Ẹnikẹ́ni tí ó bá ń ròyìn níbi léni ẹ̀yin Yàmí Òṣòròmọ̀nìgà, ẹ bá mi mú ẹ̀jẹ̀ wọn. Ilé ọ̀tẹ̀tẹ̀ ẹni àkọ́tẹ̀, ọjẹ́ gbígbẹ́ ikọ́, ọjẹ́ tútù ebè ògbòrògòdò, olómi tútù odò ònú. Ilẹ̀ ìwọ ni ògbéni mi tiwàtiwà. Ẹnikẹ́ni tó bá ń ròyìn níbi léni ilẹ̀, ẹ bá wọn gbé wọn mì. Ìwọ ni ọ̀gbọ́mọ kí ọlọ́mọ ti gbé. Ilẹ̀ ẹ̀jẹ̀ ni oúnjẹ rẹ. Ẹnikẹ́ni tó bá ń ro àwọn olùwòran mi níbi léni ìwọ ilẹ̀ ni kò fi aṣọ wọn ni kò fi ṣe wọn bora. Tó bá ti ń wọṣọ oko kó máa kiri ní ọjà, tó bá ti ń wọṣọ ọjà kó máa wọ oko lọ. Tí ó ń tolúwo tó fẹ́ ń tolùgbọ̀nà, ọ̀rọ̀ kì í wáyé bá ti wí òun lẹ́gbàá nígbà kí tó ń kèmí Adébọ̀wálé Àmọ̀lógún bá ti wí lóní òun ní kẹ́ ṣe o. Ẹ ṣé.